Kábíyèsí, ní báyìí tí ẹ ti di ọba aládé, mo dúpẹ́. kí ni àwọn àfojúsùn yín fún ìlú Ìpolé Ọ̀mù lórí ìtẹ́ àwọn baba ńlá baba yín? Ṣe àfojúsùn mi pọ̀ o, kò ní mú mi sùn, kò sì ní mú mi wò, nítorí pé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ọrọ̀ ajé pọ̀ nílùú yìí, àtọjà sì ti àdúrà tó ṣe sílùú yìí tí ọ̀pọ̀ Ọlọ́run ó sì múṣẹ. Àṣẹ. Àdúrà ni ò ní mú mi sùn o, tí màá fi dé ibi ìṣelógo wa. Tá bá wá dé ibi ìṣelógo wa, gbogbo ayé ò fojú rí. Nítorí mi mọ̀ pé ní àdúrà àtọjà yóò mú aláàánú tí ó fi wá lọ́kàn balẹ̀, tí ó mú ìlérí wa ṣẹ ní ti dáadáa, tá a mọ̀ pé lọ́wọ́ kan tí wọ́n mọ̀ dá wa lóhùn. Bá a bá ṣe ń pe ìjọba state lọ́wọ́ kan, làá mọ̀ pé ti local government lọ́wọ́ kan, làá mọ̀ pé ti federal government lọ́wọ́ kan. Tọ́lọ́hun sì jẹ́ wọn mọ̀ dá wa lóhùn. Àṣẹ. Tọ́, yóò ṣe é ṣe lágbára Olódùmarè. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.